Wọ́n tó pọ̀ nípa tagbára, ó yá náwó agbára jáde. Wọ́n tó ní gbogbo agbára lọ́wọ́, Olúwa náwó agbára jáde. Ọwọ́ agbára tí ń gbé ogun mì. Ọwọ́ agbára tí ń bá ogun wí. Ọwọ́ agbára tí ń lànà fún ayé ẹni. Ọwọ́ agbára tí ń mú ayé ẹni ní gbadídára, Olúwa nà jáde. Jésù bú jáde. Jésù bú jáde. Jésù náwó agbára ńlá. A ó gbé ọ̀gá. A ó sì yàn lógo. Láì lórúkọ Jésù Kristi Olúwa wa. Àmín. Ní àmín lórúkọ Jésù. Ọlọ́run bẹ̀rẹ̀ sí dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Bẹ́ẹ̀ ká yin Jésù fún iṣẹ́ rẹ̀ lórí ayé wa sẹ́. Thank Jesus for his job. Ó tó bẹ́ẹ̀, ó jù bẹ́ẹ̀ lọ. He's worthy of it. Tá bá ronú jinlẹ̀ tá wo ohun tí Ọlọ́run ṣe. If you think deeply, A rí pé Ọlọ́run ló ń kó wa yọ nínú you gbogbo. see that it's God that keeps us safe from every evil. Ewu ọ̀sán, Evil of the day, ewu òru. evil of the night. Ẹni mọ Ísírẹ́lì ló ń kó wa yọ ńbẹ̀. He's the Holy One of Israel that keeps us alive. Ọba tí ò jẹ́ kí kankan wúwọ́. The one that has made you to be free from dangers. Ọba tó pa ọmọ nínú ewu gbogbo. The one who has been keeping you away from every danger every time. Ọba tó ṣàánú fún ayé The rẹ̀ one ni. who has mercy over your life. Mo fẹ́ kó gbóhùn rẹ sókè I want you to lift up your voice sí Ọlọ́run lọ́wọ́lọ́wọ́ to báyìí. God right now. Mo fẹ́ kó gbóhùn rẹ sókè. I want you to lift up your voice. Mo fẹ́ kó gbóhùn rẹ sókè sí I want Ọlọ́run. you to lift up your voice to God. Olúwa ṣeun fún And ìgbésí God, ayé I mi. thank you for my life. Olúwa ṣeun fún ayé àwọn ọmọ mi. I thank you for the life of my children. Olúwa ṣeun nínú ayé mi gbogbo. I thank you over every entire Mo fẹ́ kó entirety of my dúpẹ́ life. lọ́wọ́ Ọlọ́run I yìí. want you to thank God for this. Olúwa mo gbé ọ̀gá sẹ́ God, I exalt you fún ohun tí wàá ṣe nínú ayé mi for lónìí. things you are going to do in my life today. Olúwa mo gbé ọ̀gá sẹ́ God, I thank you fún ohun tí wàá ṣe ní ìrìn àjò ayé mi for what lónìí. you are going to do in the journey of my life today. Olúwa mo gbé ọ̀gá sẹ́ God, I exalt you. pé ìwọ Ọlọ́run yóò ṣe ìyanu ńlá. And you, God, will do wonders in my life. Èyí tí gbogbo ojú òrì tí a yóò fi yàn ọ́ nínú ayé mi. Everybody will see that and will praise you in my life. Èyí tí gbogbo ojú òrì tí a yóò fi gbé ọ̀gá nínú ayé That mi. everyone will see and they will praise you in my life. Èyí tí ó fi yàn ọ́ lórí àwọn ọmọ mi I use gbogbo. it to exalt you over my children. Bẹ́ẹ̀ kó gbóhùn ẹ sókè kó yin Ọlọ́run I want you yìí. to lift up your voice for this. Bẹ́ẹ̀ kó yin Ọlọ́run yìí fún iṣẹ́ ìyanu rẹ̀. Praise God for his wondrous work. Jésù mọ̀ ṣe o. Thank God, Olùgbàlà ó ṣe. my Savior, thank you. Olùgbàlà ó mọ̀ ṣe é. My Savior, thank you. Bẹ́ẹ̀ kó dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Thank this God. Ẹni mọ Ísírẹ́lì mo yàn The ọ́. Holy One of Israel, I exalt you. Ẹni mọ Ísírẹ́lì mo gbé ọ̀gá. The Holy One of Israel, I exalt Bẹ́ẹ̀ you. kó yin Jésù yìí I lógun. want you to praise this Jesus. Mo fẹ́ kó yìn fún iṣẹ́ ìyanu I rẹ̀. want you to praise him for his wonderful Mo fẹ́ work. kó gbéga fún iṣẹ́ ògo I rẹ̀. want you to praise him for his wonderful work. Màmá mo fẹ́ kó yin Ọlọ́run yìí. I want you to exalt this God. Mo fẹ́ kó gbé Ọlọ́run yìí ga I sẹ́. want you to praise this God. Olùgbàlà ó mọ̀ ṣe. My Savior, thank you. Olùgbàlà ńlá ó mọ̀ ṣe o. Our big Savior, thank you. Olùgbàlà ńlá ó mọ̀ ṣe o. Our great Savior, thank you. Lórí ilé mi gbogbo. Over my household, Lórí iṣẹ́ mi gbogbo. over my work, Lórí ọ̀nà mi gbogbo. over my journey, Lórí ilé mi gbogbo. over my house. Bẹ́ẹ̀ kó gbóhùn rẹ sókè I síwájú want sí you to Ọlọ́run. praise this God. Mo fẹ́ kó yin bàbá yìí. I want you to praise this God. Kábíyèsí o ṣé o. Our Savior, thank you. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Thank you, Jesus. Olùgbàlà ó mọ̀ ṣe é. Our Savior, thank you. Olùgbàlà ó mọ̀ ṣe é. Our Savior, thank you. Ẹni mọ Ísírẹ́lì ó ṣe o. The Holy One of Israel, thank you. Somebody lift your voice and thank him. Kí ẹnìkan kí ó gbé wọn ọpẹ́ rẹ̀ sókè. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Thank this God. Mo yìn ọ́. I praise you. Mo yìn ọ́. I praise you. Mo gbé ọ̀gá. I exalt you. Mo yìn ọ́. I praise you. Mo yìn ọ́. I praise you. Mo gbé ọ̀gá sẹ́. I exalt you. Olùgbàlà ó mọ̀ ṣe o. Savior, thank you. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Thank this God. Dúpẹ́ lọ́wọ́ Jésù. Thank this Òkìgbà tí gbẹ̀lẹ́ṣẹ̀ mojúbà rẹ̀ ayọ̀ lèmi owó là fún ọ o. Ọba tí kò jẹ́ kí mi ẹ̀ o dayọ̀dá. Ó yá gbéga. Ó yá gbé Ọlọ́run yìí ga. Praise this God. Mo fẹ́ kó gbéṣẹ́. Praise him. Ní ológo tí lẹ́yìn alágbára gbàgbà orí yọ ológo jù sẹ́wò ológo tí lẹ́yìn. Fẹ́ ká invite mi mímọ́. I want us to invite the Holy Spirit. Ẹ̀mí mọ́ sọ̀kalẹ̀ The lọ́wọ́. Holy Spirit come into our midst right now. Ẹ̀mí mọ́ ìwọ ló lè ṣe o.
Holy Spirit, you are the owner of the job. Ẹ̀mí mọ́ sọ̀kalẹ̀ lọ́wọ́ Holy báyìí. Spirit, descend now. Ẹ̀mí mọ́ sọ̀kalẹ̀ lọ́wọ́ báyìí. Holy Spirit, descend now. Bá gbogbo ọkàn pàdé. Meet every soul. Ẹ̀mí mọ́ sọ̀kalẹ̀ lọ́wọ́ Holy báyìí. Spirit, descend now. Ẹ̀mí mọ́ sọ̀kalẹ̀ lọ́wọ́ Holy báyìí. Spirit, descend now. Ẹ̀mí mọ́ fọwọ́ agbára hàn. Holy Spirit, show your mighty power. Fọwọ́ ìṣẹ́gun rẹ hàn. Show your healing power. Fọwọ́ ìdáǹdè rẹ hàn. Show your deliverance power. Jẹ́ kí gbogbo ogun kó wọlé pátá. Let every battle Jẹ́ kí gbogbo ìjà èèyàn kó tánú ayé àwọn èèyàn let yìí. every sorrows go into Jẹ́ kí peace. orúkọ rẹ kó di mímọ̀. Let your name be made known. Ṣe ìyanu pátá. Do wonder. A ó sì gbé ọ̀gá. And we will exalt you. Láì lórúkọ Jésù Kristi. Olúwa wa alágbára ni ọ́. Ológo jìnnà lè jẹ́ alágbára o, alágbára ni ọ́. Bàbá ológo jìnnà lè jẹ́ ẹni tó tóbi jù ńlá o. Alágbára ni ọ́, mo gbé ọ̀gá bàbá ológo tí ẹ̀jẹ̀ alágbára ni ọ́, ọba ńlá ológo tí mo fẹ́ kó o gbé gbani agbára òníyàn ọba mi ológo jìnnà lẹ́jẹ̀ alágbára o agbára níyàn ológo alágbára Jèhófà kò ṣe ológo jùlọ lẹ́jẹ̀ ẹ ṣeun bàbá kò ṣe o Jésù kò ṣeun bàbá kò ṣeun Jésù kéde máa fi san orí rẹ̀ bí ti kòtò ayé mi ẹgbẹ̀rún àtò fún rẹ̀ kò ṣeun ó yá ìfẹ́ lọ́wọ́ Ọlọ́run kò ṣeun ó bàbá ó ṣeun ó yá dúpẹ́ sá ó ṣeun ó bàbá ó ṣeun kíni bá fi san orí rẹ̀ bí ó ti pọ̀ tó ayé mi ẹgbẹ̀rún àpò àtò fún ilẹ̀ bàbá ó ṣeun àwa ríyá Ọlọ́run wa èyí jẹ́wọ́ rẹ pé ìwọ lórí ẹ̀yà wà wá níyàn bàbá Ọlọ́run wa ayé rẹ pé ìwọ lórí ẹ̀yà. Hallelujah. Ó ṣe mẹ́lẹ̀ gbàgbé ẹni. Mo fẹ́ kó dúpẹ́ lọ́wọ́ àwọn tá àti ṣe àkíní rẹ̀ ṣe ẹ̀ pápá. If you are here to share it, can you kindly share it? Ó yẹ iṣẹ́ ẹ̀ kíákíá. Wọ́n tó ti ṣe àkíyá. Bàbá.
kábíyèsí oṣù King, thank you. asọ̀rọ̀ mọ́yẹ̀ òṣèré méje gbàgbé rẹ̀ o òṣèré méje gbàgbé òṣèré méje gbàgbé rẹ̀ o òṣèré méje gbàgbé bàbá méje gbàgbé òkè Jésù òṣèré méje gbàgbé óyá òṣèré méje gbàgbé rẹ̀ o òṣèré méje gbàgbé. Òṣèré mélé gbàgbé rẹ̀ o, bàbá òṣèré mélé gbàgbé, bàbá mélé gbàgbé òṣèré mélé gbàgbé. Mo fẹ́ kó o jìnnà sẹ́yìn. Mo fẹ́ kó o dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run aláyé. Alágbára tó kú ọ̀dọ̀ lọ́wọ́ òkú jẹ́. Téèyàn bá mọ àmọ́ pẹ̀lú. Mo fẹ́ kó ronú jinlẹ̀ kó gbọ́ Ọlọ́run tó pọ̀ ní pátágbára. Òṣèré mélé gbàgbé rẹ̀ o, bàbá òṣèré mélé gbàgbé. Òṣèré mélé gbàgbé lórí ilé mi. Òṣèré mélé gbàgbé. Mélé gbàgbé òṣèré mélé gbàgbé. Óyá dúpá. Òṣèré mélé gbàgbé rẹ̀. Òṣèré mélé gbàgbé. Kò bá dúpẹ́. Òṣèré mélé gbàgbé rẹ̀. Olódùmarè òṣèré mélé gbàgbé. Mélé gbàgbé. Òṣèré mélé gbàgbé. Ọlọ́run fẹ́ kó wọ́n gbé wá síwájú Ọlọ́run. Ọlọ́run fẹ́ kó náà fún ọpẹ́ lórí ayé rẹ̀. Tó bá rò ó dáadáa bàbá tó ṣe inú ayé rẹ̀ sẹ́yìn. Má jà bàbá bó rí rẹ̀ sẹ́yìn. Òṣèré mélé gbàgbé rẹ̀ o, máàbò. Òṣèré mélé gbàgbé bàbá. Òṣèré mélé gbàgbé rẹ̀ o, bàbá. Òṣèré mélé gbàgbé. Òpèlè gbàgbé. Òṣèré mélé gbàgbé. Òṣèré mélé gbàgbé. Òṣèré mélé. Óyá. Òṣèré mélé gbàgbé rẹ̀. Òṣèré mélé gbàgbé. Òṣèré mélé gbàgbé rẹ̀. Ló má fọ pẹ́lú. Bàbá mélé gbàgbé. Òṣèré mélé gbàgbé. Àṣewẹ́rẹ́ iṣẹ́ Olúwa. Ọba tí kò ní tó jẹ́. Àṣewẹ́rẹ́ iṣẹ́ Olúwa. Ọba tí kò ní tó jẹ́. Ó jẹ́ mi. Àṣewẹ́rẹ́ iṣẹ́ Olúwa. Ó ṣe àṣewẹ́rẹ́ iṣẹ́ Olúwa. Ọba tí kò ní tó jẹ́. Ọba tí ò sùn àti bá. Ọba tí ò tó gbọ́ sí gbogbo ọ̀nà ṣẹ́ o. Ọba tí ò kú tí ò lórí ọmọ. Ọba tó ló tayé rẹ̀ ní sá. Mo fẹ́ kó yìí sẹ́. Títà yẹn bàbá. Mo fẹ́ kó dúpẹ́ lọ́wọ́ náà. Ọba tí kò ó jẹ́ mi. Àṣewẹ́rẹ́ iṣẹ́ Olúwa. Ó ṣe ọba tí kò jẹ́. Ó jẹ́ mi. Ọba tí kò jẹ́. Mo fẹ́ kó dúpẹ́ Ọlọ́run. Àdàbàbà ló sùn tó kẹ̀rù sílẹ̀. Ó yá ọba tí kò jẹ́ mi. Àṣewẹ́rẹ́ iṣẹ́ Olúwa. Ọba tí kò jẹ́. Ó jẹ́ mi o. Àṣewẹ́rẹ́ iṣẹ́
ìṣẹ́gun lórí rẹ̀. Èṣù tó sọ̀rọ̀ ìdájọ́. Kò bá máa bí títún. Àfọ̀jú òbí dáadé. Ààbò fàyọ̀. Kábíyèsí o, ẹ ṣé o. I can't hear your voice. Kábíyèsí o. Abánisọ̀rí ọ̀rọ̀ bàbá mi. Ọba tí ò dójú tì ọ́. God has not put you to shame. Ọba tí ò jẹ́ kí ayé yọ̀ láyé. God has not made people to laugh at you. Ọba tí ò jó sọ. God has not made you to lost. Ọba tí ò jó rà. God has not made you to get lost. Ọba tí ò jẹ́ kí iṣẹ́ lórí rẹ̀. God has not made you to have to die family. Ìjú ọpẹ́ rẹ̀ dàgbọ́jú ọlọ́run àìṣẹ́. There is a balance before this God. Ọpẹ́ rẹ̀ dàgbọ́jú olúwa wò. There is no line of sense. Abániṣe gbogbo ọṣẹ sẹ́. God has made you. Àgbo ayé ẹ̀sìn tó pọ̀ inú wẹ̀kọ̀. God is waiting for money. Ṣé kò ṣe lè kí rè? Is that it has made Ṣé you? kò ṣe lè fọ pẹ́ fún sẹ́? Is that it has made you? Ìlọ́pẹ́. Mo jẹ bàbá lọ́ọ̀fẹ́ o. Láti kó iṣẹ́ yẹn. Ìdìbò kò jẹ́ kí ìlọ́pẹ́. Bóyá ọmọ mo jẹ́ pẹ́. Ìlọ́pẹ́. Mo jẹ bàbá lọ́ọ̀fẹ́ o. Ìgbà tí mo iṣẹ́ orí gbé mo tẹ̀lé sùn mí lọ́pẹ́rẹ́ tẹ́tẹ́. Òkè apá òṣèlú Now be able to raise your hand. gbogbo ọmọ tó lójijì. You are able to speak and you become here. Ojú òtí olórí ọmọ gbogbo. You were not going to share with us. Olú aláyè ẹsẹ̀. Alive. Ọba tí ò ní kí ayé yóò fún ọmọ tó lórí ayé. God has not made people to laugh at you. Praise you. Ṣé o ṣe lè ní lè? Is it that you can praise him? Gbogbo ọ̀rọ̀ olùkọ́ lọ́wọ́ rẹ̀ sí. Why don't you praise him right now? Mo fẹ́ kó fọpẹ́ fún ọlọ́run. I want you to give him praise. Mo bá dúpẹ́ lọ́kàn rẹ̀ sẹ́. You need to praise him right from your mind. Yóò máa yé ìwà pé Praise him right. yóò sọ ẹ̀ka rẹ̀ ìwé lónìí. Become the son of God. Yóò wò fún ìyanu ayé rẹ̀. You will be praise in your life. Ẹ̀nà ọ̀pẹ bàbá kò jẹ́ àlọ́ọ̀pẹ o. Ìgbà tí mo iṣẹ́ ìyanu bàbá ayé rẹ̀. Ìwígbé kò jẹ́ kí sùn lọ́pẹ́ rẹ̀ pẹ̀tẹ́ ó yá ọ́yá. Ó jẹ́ àlọ́ọ̀pẹ o. Ìgbà tí mo iṣẹ́ ìyanu bàbá ayé rẹ̀. Ìwígbé kò jẹ́ kí sùn lọ́pẹ́ rẹ̀ pẹ̀tẹ́. Olùsẹ́gun jẹ́ ọlọ́pẹ́ ọlọ́pẹ́. I think you may know I owe you. Kò jẹ́ ọlọ́pẹ́ lórí àwọn ọmọ gbogbo iṣẹ́. I told I owe you that I didn't know my children. Kò jẹ́ ọlọ́pẹ́ lórí ayé bàbá mi máa. I owe you all my life. Gbogbo ayé ló pèsè. I know I owe you a lot. Owó ló ṣe fún akíná ṣe fún. You have done good things that I don't know. Owó ló kú fún àkúṣà tó kú fún iṣẹ́. You have died for the first and life and the life. Owó ló ṣàtọ̀ ayé ìlú. You want to have this for your life. Ibi tó délé ló ló mọ délé. When you are now is what I have got you. Ibi tó tún lọ ló mọ lọ. When you are going to be one thing you say. Ọ̀pẹ́ ìwé kò fún ọlọ́run àtàlẹ́ This iṣẹ́. is God. Kò fẹ́ kó bí ọlọ́run ọlọ́run tó kù ní pàtàkì. I want you to protect this God. Kò fẹ́ kó olóògùn jìnnà tó ọlọ́run ṣe mọ́ See, ẹ̀. if you know what God has done for you. Bàbá mi lọ́pẹ́, kò jẹ́ bàbá lọ́pẹ́ o. Nígbà tí mo ro iṣẹ́ ìyanu bàbá láyé mi, ìgbé kò jẹ́ Jésù mi lọ, bóyá kò jẹ́ lọ́pẹ́. Kò jẹ́ bàbá lọ́pẹ́ o. Nígbà tí mo ro iṣẹ́ ìyanu bàbá láyé mi, ìgbé kò jẹ́ Jésù mi lọ pẹ́rẹ́pẹ́. Òrìgbà mo jẹ́ Jésù mi lọ pẹ́rẹ́pẹ́ta. Ìgbà mo jẹ́ Jésù mi lọ pẹ́rẹ́pẹ́ta. Mo fẹ́ kó dúpẹ́ sẹ́yìn. I want you to thank God.
Ìṣẹ̀lẹ̀ ayọ̀ á ṣẹlẹ̀ ní ayé rẹ. Good thing will happen in life. Ohun rere tó fẹ́ yóò tọ̀ wá kíákíá. What's happening will come unto you right now. Olúwa yóò fòkó rẹ̀ lórí ayé rẹ. God will praise my life. Olúwa yóò gbàgbé àgbọn ayé ìṣẹ́ rẹ. Ìyá lọ́kọ́! Ó yẹ bàbá náà pẹ́ o. Nígbà tí mo ro iṣẹ́ ìyá ayé rẹ, ìgbó jẹ́ kó sùn lọ́wọ́ bẹ̀rẹ̀ pẹ̀tẹ́. Ó jẹ́ bàbá náà pẹ́ o. Nígbà tí mo ro iṣẹ́ ìyá bàbá láyé mi, òní ní pé mo jẹ́ kó sùn lọ́wọ́ bẹ̀rẹ̀ pẹ̀tẹ́. Jésù wà mọ́ pẹ́ wá, bóyá ló mọ́ pẹ́ wá. Ẹ ṣé o, ẹ ṣé o, Olúwa mo mọ̀ pé mi wá o. Ẹ ṣé o, Olúwa bóyá ló mọ́ pẹ́ wá. Ẹ ṣé o, bàbá Olúwa mo mọ̀ pé wá. Ẹ ṣé o, mo mọ̀ pé wá. Ẹ ṣé o, Olúwa mo mọ̀ pé wá. Ẹ ṣé o, bóyá mo mọ̀ pé wá. Ẹ ṣé o, Olúwa mo mọ̀ pé wá. Ẹ ṣé o, bóyá mo mọ̀ pé wá. Ẹ ṣé o, Olúwa mo mọ̀ pé wá. Ẹ ṣé o, bóyá mo mọ̀ pé wá. Ẹ ṣé o, bàbá Olúwa mo mọ̀ pé wá. Ẹ ṣé o, mo mọ̀ pé wá o, mọ̀ pé wá. Ẹ ṣé o, Olúwa mo mọ̀ pé wá o. Ẹ ṣé o, mo mọ̀ pé wá, mo mọ̀ pé wá. Ẹ ṣé o, Olúwa mo mọ̀ pé wá. Ẹ ṣé o, bóyá mo mọ̀ pé wá. Ẹ ṣé o, Olúwa mo mọ̀ pé wá. Ẹ ṣé o, Olúwa. Ẹ orúkọ Jésù mi tẹ́ wá All the sẹ́. name of Jesus where you are. Ọlọ́run fi ẹ̀jẹ̀ rẹ̀ wẹ̀ mí. God, use your blood to wipe me. Jẹ́ kí n rí ìdáríjì gbà Let lónìí. me receive forgiveness from you. Olúwa jẹ́ kí n rí ìdáríjì ńlá gbà lónìí. Let me receive great. Ìdáríjì kó wọnú ayé mi Let me lọ. receive forgiveness from you. Olúwa jẹ́ kí ìdáríjì rẹ kó wọnú ayé Let mi the lọ. Lord forgiveness come onto my Mo life. fẹ́ kí ìdáríjì kó ṣẹlẹ̀ nínú ayé I mi. want forgiveness to happen in my life. Mo fẹ́ kí ìdáríjì kó ṣẹlẹ̀ nínú ayé àwọn ọmọ I want mi. forgiveness to happen in the life of my Olúwa children. dárí ẹ̀ṣẹ̀ mi jì God mí. forgive me my. Orúkọ Jésù dáadáa. Call the name of Jesus. Olúwa dárí ẹ̀ṣẹ̀ mi jì mí. Call the name of Jesus. Ẹ̀ṣẹ̀ mi má jò ó dènà àdúrà mi. Forgive me my. Ẹ̀ṣẹ̀ mi má jò ó ba rè mi Don't jẹ́. let sin disturb my. Mo fẹ́ rí ọ lónìí ni o. I want to see you today. Mo fẹ́ rí ọnú agbára rẹ I want lónìí to ni. see your power. Mo fẹ́ rí ọnú ẹwà rẹ I want to ní. see in your beauty. Orúkọ Jésù mi tó wà. Of Jesus, where Olúwa you mo are. fẹ́ rí ọ. Lord, I want to see you. Olúwa mo fẹ́ rí Lord, ọ. I want to see you. Ẹ̀ṣẹ̀ má jò ó dènà àdúrà Don't mi. let sin disturb my Ẹ̀ṣẹ̀ prayer. má jò ó ba rè mi jẹ́. Don't let sin stop my prayer. Ẹ̀ṣẹ̀ má jò ó dènà àdúrà Don't mi. let sin stop my prayer. Olúwa fi ara rẹ hàn fún God mi. show yourself. Olúwa náwó agbára God ńlá. share forth your power. Olúwa náwó agbára ńlá. Strength for your mighty hand. Olúwa náwó agbára Strength ńlá. forth your hand. Ọwọ́ agbára ti gbé ogun mi. Mighty hand that. Àwọn agbára ti gbá ogun wí. Dúà lórúkọ Jésù Kristi Olúwa wa. Amen. In the next 15 minutes mo fẹ́ kó kọ gbàdúrà. In the next 15 minutes, I want you to pray. Mi ì ní kọrin kankan. I won't sing. Ṣùgbọ́n mo fẹ́ kó in the next 15 minutes. The next Mo fẹ́ kó faraya kó gbàdúrà dáadáa. In the next 15 minutes, I Mo want fẹ́ kó you to orúkọ Jésù mi tó wà call the sẹ́. name of Jesus. Ẹ̀yin ogun ọ̀run ẹ dìde sí ọ̀rọ̀ mi. Most of heaven still eyes for my
Wait. ẹ̀yin ogun ọ̀run ẹ dìde sí ọ̀rọ̀ ayé mi. Arise for my job. Ayé mi ń fẹ́ ó fẹ́ ìrànlọ́wọ́. My life wants an assistance. Gbogbo ohun tí ò ní jẹ́ kí n rí ọ. Everything that will not make you Olúwa mú see. kúrò ní ọ̀nà mi. Lord, take it away from me. Gbogbo ohun tí ò ní jẹ́ kó fọhùn. Everything that will not make you Olúwa see. mú kúrò. Take it away from Ìwọ my tó life. ṣèlérí. People that are Jẹ́ kí ìlérí ọ̀rọ̀ rẹ kó wá sí ìmúṣẹ. Jẹ́ kí ìlérí ọ̀rọ̀ rẹ kó wá sí ìmúṣẹ. Nínú ayé mi látòlí lọ. Ọmọ náà nánú kó gbàdúrà. Orúkọ Jésù. Orúkọ Jésù. Olúwa fọwọ́ agbára rẹ hàn. Ìgbàgbàgbàgbàgbà. Lẹ́bẹ̀rù sọ́ńtò bẹ̀rù sàtàkàtàyẹ̀wò. Ó yá orúkọ Jésù. Ẹ tó ṣèlérí ọ̀rọ̀ rẹ̀. Ó yá mú ọ̀rọ̀ rẹ̀ ṣẹ. Ìkàtà nígbà tí kàtà. Ó yẹ kí ayé ẹ̀ gbogbo òun yà. Ní orúkọ Jésù. Olúwa dìde. Náà agbára. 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 Náà ayé mi. Mo fẹ́ rí ọ. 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 Náà ayé mi lónìí. Mo fẹ́ rí ọ. Lórí iṣẹ́ mi lónìí. Mo fẹ́ rí ọ. Náà nà mí lónìí. Mo fẹ́ rí ọ. Náà yá ọmọ mi lónìí. Mo fẹ́ rí ọ. Olúwa sọ̀rọ̀ rẹ ní mímọ́. Ọmọ náà lánàá gbogbo gbàdúrà. Gbàdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wá. Kò fi àdúrà ránṣẹ́ sọmọ ní I want you to send this prayer to your má ṣe friend. lẹ́lẹ́ ẹ fi kíní ránṣẹ́. Send it to someone. Tó bá fi ránṣẹ́ màá mọ̀. If you send it to Á someone, da ìlú màá rí mọ̀ pé ọ̀pọ̀ máa fi kéde wọlé. Àná ọ̀pọ̀lọpọ̀ màá mọ̀ tó bá ṣẹlẹ̀ because I'm your friend too, I will know. Hallelujah. Ọ̀pọ̀lọpọ̀ wọ̀ bẹ́ẹ̀. Fi ránṣẹ́. Áńgẹ́lì kankan ò lè fi ránṣẹ́. Ọlọ́run kò lè fi ránṣẹ́. God himself cannot send it. Ó ti fi iṣẹ́ yẹn lé àwa lọ́wọ́. He has given that job to you. Iṣẹ́ ó ti fi lé wa lọ́wọ́. He has given us that job. Ó ti pé iṣẹ́ ẹ ṣe tí ẹ ní pé kò ń farahàn. Ìwọ ló máa bá ènìyàn pàdé. Ìwọ ní pé kò sọ̀rọ̀ ìgbàlà fún àwọn èèyàn. He is for you to send it. He is the one that will make the Áńgẹ́lì Ọlọ́run gbọ́dọ̀ ò lè preach ẹ̀. The angel of God cannot preach that. Áńgẹ́lì Ọlọ́run bá sọ fún Cornelius náà pé Jésù kú lórí àgbélébùú. The angel of God would have told Cornelius. Ó sọ pé ẹnìkan wà tó lè ránṣẹ́ sí o tí mo mọ̀ tó máa ránṣẹ́ sí. He said there is someone whom you can send. Ó ní Pétérù ló ń jẹ́ ló bá sọ̀rọ̀. He said his name is Peter. Lọ ránṣẹ́ sí kò bá sọ fún un pé Jésù kú lórí àgbélébùú. He would have just told him that Jesus died on the Torí kò ń cross. ṣe iṣẹ́ ẹ̀ ni. But it's not his Wọ́n work. fi iṣẹ́ àwa ló fi rán. Ẹ̀yin náà fi rán mà. You have been sent that job. Bẹ́ẹ̀ ni ẹ̀yin náà fi rán. You have been A ní sent. ẹ porúkọ Jésù. Call the name of Jesus. Ẹ porúkọ Jésù. Call the name of Jesus. Ní èní, Today, ọ̀nà àbáyọ ayé mi là. solution to my life come. Ọ̀nà àbáyọ ayé àwọn ọmọ mi là. Solution to the life of my children. Ọ̀nà àbájáde mi là. Lord, the solution to me. Ọ̀nà àbájáde mi là lónìí. Solution to my life. Mo fẹ́ bọ́nú ipò tí mo wà yìí. Come out of this. Mo fẹ́ kú òun ipò tí mo wà láyé. Out of this position. Ìkàbàkàbàràkàtà. Eléyìí ò bá mi lára mu bàbá. I'm not satisfied. Orí ẹ̀kú mi jáde. Ọyọ ọlọ́run kò gbàdúrà. Orúkọ Jésù. Orúkọ Jésù. Orúkọ Jésù. Olúwa mo fẹ́ kú òun ipò àìní láyé. Olúwa mo fẹ́ kú òun ipò àìní. Olúwa mo fẹ́ kí ayé mi kú òun ipò ẹ̀gàn. Ọlọ́run kò gbàdúrà. Mo fẹ́ jáde lọ́wọ́ ogun. Mo fẹ́ jáde lọ́wọ́ ogun ìran. Ní orúkọ Jésù. Mo gbàgbọ́ tó dáyé mi lọ. Mo gbàgbọ́ tó fàyè mi sẹ́yìn. Ẹ mọ orúkọ Jésù. Mo gbàgbọ́ tó kàn ìkọ́kọ́ tó kàn ọ́ mọ́lẹ̀. Èyí tí ò fẹ́ kó nà wó. Mo gbàgbọ́ tó kàn ayé mi mọ́lẹ̀. Èyí tí ò fẹ́ kí ayé mi dìde. Ọlọ́run mo gbàdúrà. Olúwa ṣẹ́ ogun ìyá. Olúwa mi dárí mi dárí fi mí sí. Olúwa mú ọmọ mi dárí láyé fàyè ọmọ ayé fi ọmọ mi sí. Olúwa mi dárí tí ibi tí ìgbà àti àkókò ti mú. Oyè ní orúkọ Jésù. Olúwa mi dárí bí mo ti bára mi yìí. Eléyìí ò tẹ́ mi lọ́rùn. Oyè nípa Musa kápadà. Eléyìí ò tẹ́ mi lọ́rùn. Ní orúkọ Jésù. Mo fẹ́ bá lọ́wọ́ ogun. Dúà lórúkọ Jésù Kristi. Olúwa wá. I want you to call this name Ó of lè Jesus. rọrùn jù bẹ́ẹ̀ yẹn lọ. You can call it more than that. Don't be satisfied with it. It's good to be satisfied, but don't be too complacent. Má ní ìtẹ́lọ́rùn nínú ipò tí ó wà. Relax, Tó dórí yábílẹ̀bù. comfortable. Má wà too comfortable níbi tó wà. Ọ̀pọ̀lọpọ̀ abẹ́ ilé ti tó mi. So people say I'm satisfied with this. Ìgbà míì tí nǹkan mi bá jáde ájú nǹkan tó ní lọ́wọ́ lọ. When something else comes out, we see that Àdìgbé wa
ẹni wọ́n ní kẹ́ni mi àti pé olùkó ṣe kankan ní iṣẹ́ ìgbàlọ́pàá kí ni tí mo kí n ṣe kí ni yẹn kí tí mo kí ni yẹn mi ẹ̀ mọ̀ ní. Some people will be regretting their position right now. You need to aim for more. You have to aim for glory. Because it's not about you alone. Because about your life. Ọmọ rẹ adéjà sọ aṣọ kan mọ́ ẹ bá ọmọ kílẹ̀ wá ń sọ báyìí mi ò rí lè tẹ́lẹ̀. Your children will come and start thinking of new things. Ìyàwó àgbè nǹkan dé àìsàn tó mọ́ mi dàlẹ́ mo tún rí kíní kà mọ tá a wà ní ẹbí tá a wà ní ó yẹ kó kú omi tó wà yẹn. You ought to leave the position where you are. Ó yẹ ká yé èmi kú omi tó wà yẹn. Your life is supposed to leave that position. Ẹ forúkọ Jésù. Call the name of Jesus. Gbogbo pátó kan ìṣeré mi mọ́lẹ̀. Every power that has endangered my life. Gbogbo pátó kan ìṣeré mi mọ́lẹ̀. Every power that has endangered my glory. Gbogbo pátó kan ìṣeré mi mọ́lẹ̀. Every power that has knocked down my glory. Gbogbo pátó kan ìṣeré mi mọ́lẹ̀. Every power that has knocked down my glory. Olúwa fàtí lónìí. Ohun tí ayé fi kàn án. Olúwa fàtí. Ohun tí ayé fi kàn án. Olúwa fàtí. Ó yẹ gbàdúrà orúkọ Jésù. Orúkọ Jésù. Gbogbo pátó kan ìṣeré mi mọ́lẹ̀. Èyí tí ò fẹ́ kí n ju bí tí mo wà yìí lọ. Gbogbo agbákágbá tó kàn láyé mi mọ́lẹ̀. Èyí tí ò fẹ́ kí n kúrò bí tí mo wà yìí. Ó yẹ. Ayé fàbí ń sàn. Mẹ̀dọ́bì àdéhùn kàtà. Ó yẹ kó mi jáde o. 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 Gbogbo pátó kan ìṣeré mi mọ́lẹ̀. Èyí tí ò fẹ́ kí n ju bí tí mo wà yìí lọ. Ní orúkọ Jésù. Gbogbo pátó kan ìrànlọ́wọ́ mọ́lẹ̀ mọ́ àánú ayé rẹ̀. Èyí tí ò jẹ́ kí n rí ìrànlọ́wọ́. Gbogbo pátó kan mi mọ́lẹ̀. Gbogbo agbákágbá tó kàn mí mọ́lẹ̀. Ó yẹ. Gbogbo pátó kan iṣẹ́ rẹ̀ mọ́lẹ̀. Tí ò fẹ́ kí iṣẹ́ rẹ̀ ga. Tí ò fẹ́ kí iṣẹ́ rẹ̀ gbòòrò. Èyí tí ò fẹ́ kó di láyé. Ẹ pọ orúkọ Jésù. Olúwa gbà náà jẹ́. Olúwa gbà náà jẹ́. Olúwa gbà náà jẹ́. Máa ń lọ kó gbàdúrà. Destruction power. Destruction power. Ẹ bá gbára jẹ́. Gbàdúrà lórúkọ Jésù. Olúwa wá. Mo nígbà tí yóò bá lè ṣògùn. When you cannot go to an herbalist. Wá ṣàgbàdúrà. You have to know how to pray. Ayé ò ṣe é wòran. People, you don't have to relax in your life. Ayé kò kíkà ṣáà máa flow. Life is not just, you can just sit down and be relaxed. Ayé ò rí bẹ́ẹ̀ o. Life is not like that. Tí wọ́n tiẹ̀ bá dẹ̀ nice. If you are nice, àwọn tó wà lẹ́gbẹ̀ẹ́ ò nice. People at your side are not nice. Àwọn bá wò ó kó ṣubú kíákíá. They want you to fall. Àwọn bá tiẹ̀ ń wọ ẹ̀kú kókó mẹ́ka They wọn want balẹ̀ you wọn lọ́wọ́ to ni. die and so that they can take control of the community. So that they can take over your Bí position. láìka iye. They don't want your position. Tó o bá sì kúra. And if you are not Wọ́n á careful, gbàgbé. they will take it and take it. Wọ́n á gbàgbé. They will take it. Wọ́n á gbàgbé. They will take that position. Wọ́n ní kó múra kó You jára are the nù. one that have to know what you are Kó doing. képe tó ní ọ́. You have to call upon the one that Wọ́n ní knows kó you. múra kó jára You nù. have to know what you are doing. Kó sátẹ tó lè gbà ọ́. Come to those someone Ẹ who can porúkọ save you. Jésù. Call the name of Jesus. Olúwa bá ipá àtàjẹ́ lórí ayé God rẹ̀. destroy the work of the living in Olúwa your life. bá gbogbo ìrànjẹ́ lórí ayé God rẹ̀. destroy the work of the Gbogbo living in your life. ìrántí ń jà mí. God even in my Gbogbo life. ẹ̀jẹ̀ tó dúró tì mí. Gbogbo má ṣe rere. Gbogbo má ga. Gbogbo má dìbẹ́. Gbogbo má láyọ̀. Gbogbo má mọ̀ rere mú. Oyeyeyeye. Ẹ pọ orúkọ Jésù wà pápá náà jẹ́. Oyè gbàdúrà. Lébè rúṣọ tótótótótótó. Yé tètètètètè. Rapatakataka. Oyeyeyeyeye. Akatakatakata. Oyeyeyeye. Olúwa pápá náà jẹ́. Bàjẹ́. Gbogbo àgbà tó mú mi tó mú gbogbo lé fún mi. Ní orúkọ Jésù, gbogbo àgbà tí ò fẹ́ kó rọrùn. Gbogbo àgbà tí ò fẹ́ kí n wó. Gbogbo àgbà tí ò fẹ́ kí n ní orí mú. Gbogbo àgbà tí ò fẹ́ kí n rí ohun tó tí mo bèèrè lọ́wọ́ rẹ̀ gbà. Gbogbo àgbà tí ò fẹ́ kó wọlé wá. Oyeyeyeyeye. Gbogbo àgbà tí ò fẹ́ kí àláàrin mi ṣe. Ní orúkọ Jésù, lórúkọ Jésù sí. Olúwa wá. Ọ̀pọ̀lọpọ̀ ojú àlá ló ti máa ń ṣe rere. Some people have do good when they are in dream. Ojú àlá lẹ́nu bí ti máa ń ṣe Some rere. people dream good when they are sleeping. Mo gbélé kan tó fine. They see that they are living in a mansion. Má sùn dáadáa kó má jì má. Ẹ lónìí lẹ́lẹ̀ tí mo bá lọ bí iṣẹ́ náà. Báwo ló ṣe wá jí mi báyìí? Mo dẹ̀ ń lálàá pé kí n wọ ọbẹ̀ lọ. They will be sleeping good in their dream. Mo ṣe ó kù díẹ̀ kí n wọlé. But it will not come to Ló reality. jí mi. That is when you Ojú àlá ló ti ń múrí eré.
you do your good. Mo fẹ́ kí ìran rẹ ṣẹ lójú ayé. You don't want your Ọlọ́run tó ṣèlérí fún ẹ fẹ́ mú ṣẹ lójú ayé fún ọ. God that has made promise. Ojú àlá ni gbogbo lè tó ṣe lójú àjálá rẹ tán. Everything you have done in your dream is Ó tó. enough. Eléyìí tó ṣe lójú àlá yẹn tó. The one you have had in your Ẹ dream porúkọ Jésù. is the name of Jesus. Olúwa mú ìran mi ṣẹ fún mi. God make Ìran gíga ní ayé mi o. dream of becoming Ìran pé great. màá di láláyé. Dream of becoming great. Ìran pé màá pọ̀ sí. Dream of becoming Ìran pé àwọn náà yóò ṣe rere. that my children will Ìran pé ọ̀nà yá là. that I Ìran have pé mi ní kú láì tọ́jà. I'm not tired. Ẹ mú ìran mi ṣẹ fún mi. Oyè tọ́lọ́wà. Oyè tọ́júà. Orúkọ Jésù. Orúkọ Jésù. Orúkọ Jésù. Orúkọ Jésù. Olúwa mú ìran mi ṣẹ fún mi. Olúwa mú ìran mi ṣẹ fún mi. Ìran mi pé màá lọ́mọ. Ìran mi pé màá lọ́kọ. Ní orúkọ Jésù. Ìran mi bá dáa fún mi. Ìran mi pé màá ṣe rere. Lípàrú sọ̀tọ̀ pẹ̀rú sàtà. Ó yẹ kó orúkọ Jésù. Ẹ mú ìran mi ṣẹ fún mi. Ẹ mú ìran mi ṣẹ fún mi. Ẹ mú ìran mi ṣẹ fún mi. Bring my dream to pass. Ẹ mú ìran mi pé màá níwèé ìgbélu wa. Ẹ mú ṣẹ fún mi. Dúà lórúkọ Jésù kìsì. Olúwa wá. Is the reception so bad? Ṣé kò dáa ni? Ṣé ẹ̀yin jẹ́ àdúṣe house of blessing? Ẹ̀yin lè máa ń complain jù. Let me see say amen. Tẹ́ bá ń gbọ́ mi clearly. Lórí Facebook ṣé ẹ̀ gbọ́ mi dáadáa? Facebook Ṣé ó ń break out? Ṣé ó ń break out? Because ẹnìkan sọ pé reception so bad. Hallelujah. I think so bad. It's okay. Tó bá good, say good. Ẹ ti sọ pé good o. Let's do that quickly. The reception so bad. Can you hear me? Everyone, can you hear me? You see, you can hear me right? Share and so not bad. Okay. No, it's not bad. What about those on Facebook or on YouTube? Everything's okay? Okay. And then Jésù. Call the name of Jesus. Gbogbo tó bá wọn jẹ́ mọ́ mi lára. Everything that destroy good in my life. Tó di asán lónìí. May it become invalid. Gbogbo tó máa ń yí oríire dànù. Everything that turns away my Àdúrà blessing. ẹnìkan nìyẹn o. That is somebody's prayer. Gbogbo tó máa ń yí oríire Everything that dànù mọ́ mi turns lọ́wọ́. goods away from my life. Olúwa bá mi mú agbára náà kúrò. Father, take away those powers. Gbogbo agbára tó máa ń yí oríire dànù. Gbogbo agbára tó máa ń yí oríire tó yẹ kó bọ́ sí fún mi dànù. Gbogbo agbára tó máa ń yí oríire dànù mọ́ mi lọ́wọ́. Ní agbára náà wọlé. Agbára náà wọlé. Olúwa bá agbára náà wí. Olúwa bá agbára náà wí. Olúwa bá agbára náà wí. Ó yẹ kó orúkọ Jésù. Orúkọ Jésù. Orúkọ Jésù. Orúkọ Jésù. Gbogbo agbára tí máa ń bọ̀ orí jẹ́ mọ́ mi lára. Gbogbo agbára tó máa ń bọ̀ orí jẹ́ máa yá àwọn ọmọ mi lára. Ó yẹ kó orúkọ Jésù. Mi gbọ́ ọ̀kú sínú pọ̀ ẹrú yìí o. Ní orúkọ Jésù. Mi gbọ́ ọ̀kú sínú ìyà yìí o. Ó kọ ìyà mọ́ mi bàbá. Àwọn àlànà kò gbàdúrà. Gbogbo agbára tí máa ń bọ̀ orí jẹ́. Gbogbo agbára tó máa ń yí orí dà. Ẹ gbọ́ ọ̀rọ̀ Olúwa. Ẹ gbọ́ ọ̀rọ̀ Olúwa. Ní orúkọ Jésù. Ó máa ká pẹ̀lú tẹ̀kẹ́ pẹ̀lú tẹ̀tẹ̀tẹ̀. Màá yá ká pẹ̀lú sòtòtòtòtòtò yá. Ó yá. Ní orúkọ Jésù. Gbogbo agbára tó máa ń bọ̀ orí jẹ́. Gbogbo agbára tó máa ń yí orí dà. Ní orúkọ Jésù. Gbogbo agbára tó fẹ́ kó orí dúró. Gbogbo agbára tó fẹ́ kó orí dọ̀. Nínú ayé mi o. Nínú ayé mi o. Nínú ayé mi o. Ní orúkọ Jésù. Makabakatakata. Mayakateketekete. Mayakateketekete. Ó yẹ kó orúkọ Jésù. Agbára náà kó dá sán. Agbára náà kó dá sán. Fún àdúrà lórúkọ Jésù sí. Olúwa wa. Amen. Ẹ kó orúkọ Jésù. Call the name of Jesus. Wọ́n gbá tó ní kí n di àti bàbá mi. Every power that says I should suffer like my father. Wọ́n agbára náà kó ṣègbè. May that power be destroyed. Agbára tó ní kí n jìyà bí ìyá mi ṣe jìyà. Every power that says I should suffer like my Wọ́n mother. tún wá fa agbára tó ní kí àwọn ọmọ mi jìyà bí mi náà ṣe Every power jìyà. that says my children should suffer Ó like yẹ I kó wọ́n máa suffer. rọrùn ní. It's supposed to become Ó yẹ kó easy tún for máa you. lé. It doesn't supposed to become Ó yẹ kó hard. máa gòkè sí. It's supposed to be Orin ní fún ọ. Ó yẹ kó máa lọlẹ̀. You are not supposed to go down Ohun tó again. sunkún sí ọmọ ẹ̀ ògùdọ̀ tó Once you are sunkún crying sílẹ̀. over your children, should not suffer Ohun tó for pa you. ọlọ́kùn láyé kò gbúdọ̀ tó pọ̀ ọmọ ẹ̀ lẹ́kùn. Your children should Ohun tó not cry. banújẹ́ sí kò gbúdọ̀ ọmọ rẹ̀ ògùdọ̀ tó banújẹ́ sí. Your children should not Gbogbo agbára tó ní kí n jìyà tí bàbá mi jẹ. that said I should suffer like my Gbogbo father. agbára tó ká ọmọ mi jìyà tí Every èmi power náà that jẹ said láyé. my children should suffer like Ìran méjì ò kí tó ṣì pọ̀. Tó àmúra dáadáa wọn mẹ́ta yóò ṣì. from Genesis and Yìí àkàbáyà. Agbára ìdásọ́lọ́ yà yé mi. Agbára ìfúnni fún yà jẹ́ ọmọ mi. Ọyẹ pàkí bá wọn wí.
Òkú pa oore fún yín. Ẹ ní jìyà. Ẹ forúkọ Jésù. Ọlọ́run tó pa mí lẹ́kùn yìí. God, everything that makes me Mo tó mú mi ronú yìí o. everything that makes me to Ẹ bá mi sọ́dẹ̀rẹ̀ fún mi. Father, make it Ẹ sọ́dayọ̀ fún mi. turn into laughter for me. Ẹ jẹ́ kí n gbé ayọ̀ mi, ayé mi nú ayọ̀ sí. Make me live my Ohun tó life fún mi with joy. ronú yìí. Everything that makes me to Ohun tó fẹ́ sọ́dẹ̀ láì lágbára lórí ayé mi yìí. to be Ẹ powerless. forúkọ Jésù. Oyeyeyeyeye. Ẹ sọ́dayọ̀ fún mi. Àwọn alárùkọ gbàdúrà. Orúkọ Jésù. Orúkọ Jésù. Orúkọ Jésù. Nàtẹ́tẹ́tọ́tọ́tọ́tọ́tọ́. Mayagadabakábíwú sọ́tọ́tọ́tọ́tọ́. Oyeyeye ẹ sọ́dayọ̀ fún mi. Matẹ́tẹ́tẹ́tẹ́tẹ́tẹ́. Manimanamantọ́tọ́tọ́tọ́. Mayagadabakábíwú. Mayagababa sondo baba. Mayagadobakutoboterusa. Meshetotototọ́. Matẹ́tẹ́tẹ́tẹ́tẹ́. Oye sọ́dayọ̀ fún mi. Oye sọ́dayọ̀ fún mi. Àwọn mi kò dá yìí. Masọ́tọ́tọ́tọ́tọ́. Ọ̀rọ̀ mi kò dá yìí. Masọ́tọ́tọ́tọ́tọ́. Oye sọ̀rọ̀ mi dá yìí. Ní tẹ́tẹ́tẹ́tẹ́. Oye sọ̀rọ̀ mi dá yìí. Ní orúkọ Jésù. Fún àdúrà. Lórúkọ Jésù Kristi. Olúwa wa. Ẹ kó orúkọ Jésù. Ẹ mú ayé yẹ mí o. Ẹ mú ìgbàlọ̀ mi Let lọ́rùn. me enjoy life. Ẹ mú ayé yẹ mí. Let me enjoy life. Ẹ mú ìgbàlọ̀ mi lọ́rùn. Enjoy life. Mi ìkúrò gbé ayé nù I ìnira. must not life in suffer. Mi ìkúrò gbé ayé nù I ogun. must not life in Mi problem. ìkúrò gbé ayé nù I ẹkún. must not life in Mi crime. ìkúrò gbé ayé nù I ìdààmú. must not life in Ẹ mú trouble. ayé yẹ mí o. Let me enjoy Ẹ life. fi ìgbàlọ̀ mi lọ́rùn. Enjoy life. Ẹ mú ayé yẹ mí o. Enjoy life. Ẹ fi ìgbàlọ̀ mi lọ́rùn. Àwọn alárùkọ gbàdúrà. Orúkọ Jésù. Ọba tó pọ̀ ní pàtàkì. Oyè ẹ mú ayé yẹ mí o. Ẹ fi ìgbàlọ̀ mi lọ́rùn. Ẹ fi ìgbàlọ̀ mi lọ́rùn. Oyè ẹ mú ayé yẹ mí lókè. Ní orúkọ Jésù. Ẹ fi ìgbàlọ̀ mi lọ́rùn. Ẹ mú ayé yẹ mí lórílẹ̀-èdè. Ẹ fi ìgbàlọ̀ ayé mi lọ́rùn. Ní orúkọ Jésù. Ẹ mú ayé yẹ mí Olódùmarè. Ẹ fi ìgbàlọ̀ mi lọ́rùn. Ìgbàkọ́rọ̀ mi lọ́rùn o. Ìgbàkọ́rọ̀ ọmọ mi lọ́rùn. Àwọn ọmọ mi kò kù ní ìnira. Ayé mi kò kù ní ìnira. Ayé mi kò kù ní ìnira. Mú àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wa. Wọ́n mú arákùnrin kan láìpẹ́. Someone was taken. Ó yẹ kí wọ́n tẹ̀sán pé ó lè rí lọ́pọ̀lọpọ̀. Even say to say he's a thief. Wọ́n ní gbogbo yóò jalè ní. They say he has actually Gbogbo stolen. ilẹ̀ mọ̀. Everybody knows Ṣé the pásítọ̀ story. ìmínà máa pa ẹ̀? Bẹ́ẹ̀ mo gbọ́. Hallelujah. Ṣùgbọ́n nígbà tí pọ̀ yẹn tí wọ́n á wo àwọn ilé tó ń gbé tó ń gbé gbogbo ẹ̀ ṣe wọ́n ló yẹ pé ó kù díẹ̀ káàtó nínú ayé ẹ̀ díẹ̀. When I look at what that guy has achieved, even though it's not, Mi sọ pé ó àṣìkò ó kàn flash kan ni. I won't say he Mi has mọ̀ tó achieved achieve it. mi mọ̀ ó gbàgbó tó dáa ó gbé mọ́tò tó dáa mi lè sọ. Ṣùgbọ́n mo rí inú ilé ẹ̀ tó ṣe yáyáyá. But I saw that is the house. Mo rí ibi Very tó okay. sọ pé òun ń gbé. I see his home where he lives. Ẹni tó It's mú very kọ̀ sọ okay. nítorí pé ó jẹ́ Nàìjíríà ni. I'm saying that because we are. Mo ti rí àwọn ilé mi tó dá tó jẹ́ tẹ̀ ìbò tó ń ṣò tó dáa. I've seen some Celebrities that house. Wọ́n á rí pé ayé náà dùn tó wó bá wà lápò. you will see that if you have money, we Ayé dùn dáadáa. you see that you enjoy. Tó bá gun mọ́tò tó nẹgbà. If you drive nice car, Kò ṣe bá mi tiẹ̀ jọ. no, please help me push it. Ará àdúgbò ti mọ̀ pé ó máa pè é nísìnyí. Mo yẹn sá. Wọ́n ti mọ̀ pé mọ́tò tó yẹ pé tó bá tẹ̀ yányányá báyìí bó ṣe máa lọ nìyí. Well, it's not a nice car for you. Bẹ́ẹ̀ ó dáa. It's good for you. Ọkàn á balẹ̀ kí ìyàwó ẹ̀ ń bọ̀ kó kàn lẹ́ pé di a fẹ́ sọ̀rọ̀ kan fún ẹ. Pé ẹ tún dé kílẹ̀ tí fẹ́ sọ. You know that, Kò tí ì láǹdì ọ̀rọ̀ kò tẹ́ kí ló fẹ́ sọ. know that you know the Ọ̀rọ̀ end wọlé point fẹ́ of dé. your wife's my discussion with you. Kò yẹ pé kó wo àkáǹtì ẹ kó ṣí àkáǹtì ẹ kó bá gbẹgbẹgbẹgbẹ. Know that you open your account and be crying. Kò yẹ pé kó wo àkáǹtì kó wo rẹ́ẹ̀dì lẹ̀ kí ló tún dé ẹ Know tún that yọ you owó see ìná. that there is red Ẹ in tún the yọ account. owó ìná ẹ tún yọ owó ìná ara bí ẹ dé. Nǹkan yẹn ò dáa. Such a thing is not good. Kó fẹ́ ṣe nǹkan kó orí ṣe láyé ó mà dá láyé o. For you to want to do something and Ẹgbẹ́ not to do it. ẹlú àǹtí ṣé mo lè rí mo fẹ́ sọ fún yín kí ló tún fẹ́ sọ. Know that hello auntie, I don't know how to say it. Ó ti mọ̀ nǹkan tó fẹ́ bèrè náà. I have known what you want to Owó ló discuss. ti fẹ́ bèrè àbí. It's money. Ayé yóò dáa o. Just things are not good. Ayé pé kó jíṣẹ́ kí àlámù dún láàárọ̀ kí gbégbégbé kó mú àlámù ẹgbẹ́ pé kó fọ mọ́lẹ̀ ni.
Not kind of alarm that you will Irú hear. àlámù lọ́wọ́ mo tún fẹ́ lọ bí iṣẹ́ kó máa ronú irú iṣẹ́ wo ni báyọ̀ lọ Not the kind of job irú you iṣẹ́ wo ni feel. báyọ̀ lọ. You'll be thinking over it. Gbẹgbẹ tó wọ́n ló ní iṣẹ́ mo rẹ́ nìkan gbà mí wọ́n gba inú iṣẹ́ nìkan rí máa yẹn láago 11 o'clock yóò mọ̀ gbé kọfí wọlé àwọ̀ yìí o yóò máa wo nǹkan tá à ń ṣe okay you are doing good 11 o'clock èmi ti débẹ̀ láago 5. I've been there 5 o'clock while the owner is just coming 11. 11 o'clock yóò gbé bó ṣe wọlé a tún gbé cup of tea ẹ̀ wọlé ní pápápá And we just enter with a this tún máa cup of inspect. tea. And we expect it. Okay, you are doing good there. Okay, so you. But bá ṣe tó bá ṣe do good, a lọ jókòó sọ́fíìsì. And when it's done, we just go and sit down. Ṣé orí méjì lẹ́nu yẹn ní láyé? Does he have 2 heads? Mo tó yẹ ọ́ nù. That is what you are supposed to get. Àti tó bá jẹ́ ọmọ Ọlọ́run kó wá gbé báàgì pé mo fẹ́ lọ sí church. Now take your Our and service go in to the church. I fẹ́ lọ praise the Lord. You want to go and praise A lè fẹ́ question. Who wants to question you? O ti ní àwọn manager tó ń ṣiṣẹ́ fún. You have managers working for Wọ́n you. pẹ́ abeg sir, I need to go. No, Abeg sir, I need to go. Mo fẹ́ you lọ. don't have to say, I want to go. Kókó káyé yẹn kú nínú ìtìjú. So that your life will live change. Kó wo ọmọ ọlọ́mọ kínú ẹ̀ dùn ni. Kó wo ọmọ ọlọ́mọ kínú rẹ̀ dùn. So that you look at some people's children and you'll be happy. Torí pé o mọ̀ pé àwọn ọmọ tiẹ̀ náà yanjú. Okay, because you know your own children are good Pé kó also. wojú àwọn ẹyẹ ọmọ. Ìmọ̀lú ayé tẹ̀ wá. Not that you'll be crying over your children. Nígbà ẹ̀mí a máa fi kanra mọ́ àwọn ọmọ ẹ̀ torí pé ó rí ọmọ ọlọ́mọ. You'll be nasty at your children. Pé àwọn because ọmọ nìyẹn. Ọmọ ló ṣe dájú ìmọ̀lú ọmọ tẹ̀ dá jẹ́. Ayé rẹ̀ ò ní rí bẹ́ẹ̀. your life will not be like that. Kẹ́rù máa bẹ̀ àwọn ọmọ tá a bẹ̀ àwọn yìí ọmọ wọn ló sọ graduate ni. Kìnìún náà ṣe parí tiẹ̀ náà ní ibi tó wà rí. That your children will be comparable in good ways. with your Ìwé other gbogbo children. wa àwọn kan bèrè ọmọ pé ṣe pé àwọn ọmọ wo ni ṣe àmàfàdúrà ràn wọ́n lọ́wọ́. So that some people will be helping Kó you. wọ́n be pọ̀ teaching ẹbínú your ẹ̀ children. dùn kò ní pé dáàbì gbé kẹ́rù pọ̀. Not that your husband will come Kó o and gbádùn márèjì ẹ̀ kí ni ọkàn enjoy rẹ̀ your balẹ̀. marriage. Ẹ forúkọ Jésù. Call the name of Jesus. Ọlọ́run eré yẹ ayé mi náà. Good things fit me in life. Olúwa eré yẹ mí o. Great things fit me in life. Orin wù mí. I want to have Ẹ good fi things. orin dá ayé mi wò. Father, test me with good things. Ẹ fún èmi náà lóore. Good me give things. Ẹ má jẹ́ pàtó ìbànújẹ́ láyé. Don't let me make Ẹ má jẹ́ kó tì mí. Don't let me Ẹ má jẹ́ gbé ayé ló yà. don't let me live Ẹ mú mi kú òwúrọ̀ ìnira. Ó yẹ kó lè rán fún yẹ. Ẹ jẹ́ kó yẹ mi ló lẹ́bi. Ẹ jẹ́ kí ìrìn àjò sàn mí. Ayé kàbí ìrìnsẹ̀yà. Ẹ jẹ́ kí ìrìn àjò sàn yé mi. Ẹ jẹ́ kí ìṣe ní ìrìn àjò. Ẹ jẹ́ kí ìdáwọ́lé mi náà kó gbó owó ọ̀tún. Màtàtà tọ́tọ́tọ́tọ́ bí wọ́n tó bẹ̀rù ṣe kẹ̀kẹ́kẹ́. Ilé mọ̀nàmọ́nà sàgbàyà. Wọ́n àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wa. Amen. Olúwa. Ó dá mi mọ́ bànújẹ́ o. Ó yá ò tí ì ṣe ẹ̀dú. Mélòó la ká ṣe àlè 11? Ẹ yá ṣe 11 yẹn káwò. Tó bá mi jẹ́ kó tó bá jẹ́ pé ọmọ ẹ̀yìn méjìlá Jésù. Ó parapọ̀ kó jọ fún ní orúkọ Jésù. in the name Orin of kó Jesus. parapọ̀ kó jọ fún Olúwa fàmí yọ. Óyá Olúwa ó dá mi mọ́ bànújẹ́. Olúwa ó dá mi mọ́ bànújẹ́. Ìṣòro ló ṣe ká. Olúwa fàmí yọ. Ìṣòro ṣe ọlọ́run kì í ṣe ní láyé. Mo fẹ́ kó wá gbàdúrà ní ìṣòro ṣe ìgbà ọlọ́run kì í ṣe ní láyé. Gbogbo ọwọ́ ìdí lórí ayé tó parẹ́. Mo gbàgbá tí ò fẹ́ kó rọ̀ fún òdìdé. Mo gbàgbá náà kó ṣe kí ló kọ Jésù. Olúwa ó dá mi mọ́ bànújẹ́. Olúwa ó dá mi mọ́ bànújẹ́ o. Ìṣòro ló ṣe ìgbà Olúwa fàmí yọ. Olúwa ó dá mi mọ́ bànújẹ́ bàbá o. Olúwa ó dá mi mọ́ bànújẹ́. Ìṣòro ló ṣe ìgbà Olúwa fàmí yọ. Ọwọ́ káwọn kó jáde lóṣù. Alágbára kò wà lára lórí iṣẹ́ rẹ̀. Kábíyèsí. Bóyá ire mi máa bọ̀. Ire mi máa bọ̀. Máa bọ̀ lọ́dọ̀ mi. Ire mi máa bọ̀. Bóyá ire mi máa bọ̀. Ire mi máa bọ̀. Máa bọ̀ lọ́dọ̀ mi. Ire
mi máa bọ̀. Ìrìn ayé rẹ̀ kò kọ̀ọ̀kan. Ìgbòho tẹ̀ pa wá síwájú Ọlọ́run. Ìgbòho tẹ̀ wá lónìí. Ó yá pa ayé rẹ̀ lórí ìṣẹ́. May your life receive it. Gbogbo ìmọ̀lẹ̀. Everything you are knocking. Bàbá, ire mi máa bọ̀. Bóyá o, ire mi máa bọ̀. Máa bọ̀ lọ́dọ̀ mi. Ire mi máa bọ̀. Bàbá o, ire mi máa bọ̀. Ire mi máa bọ̀. Máa bọ̀ lọ́dọ̀ mi. Ire mi máa bọ̀. Ayé lọ ìyàmọ́. Lórí iṣẹ́ òkú ìyàmọ́ láyé lọ. Gbogbo tó fẹ́ bọ́lá mi lórí fún ọ. Ẹ má jò pé ìfọ́lọ́ kò ṣẹ́ rẹ̀. God is not the time for your promise. Ẹ má jò pé ẹ̀ṣin àánú ayé àwọn ẹ̀rọ. God will not let you. Ayé mi. Ètùtù ẹ̀yà bàbá kàkàkàkà. Óyá o. Ire mi máa bọ̀. Ire mi máa bọ̀. Máa bọ̀ lọ́dọ̀ mi. Ire mi máa bọ̀. Óyá ire mi máa bọ̀. Ire mi máa bọ̀. Máa bọ̀ lọ́dọ̀ mi. Ire mi máa bọ̀. Ọlọ́run kó ìwọ̀n ìyàwó ìwà ayé. May God come over your life. Ọlọ́run tó là létí òkú pupa. God that made a way in the Red Sea. Ní ìwúlò wà lóòwò tí wà ṣe ṣe mọ́. In that position that you have been tied down. Ọlọ́run tó là lóòwò ṣe rẹ̀. God make a way for you. Óyá ẹ̀ka òkú ẹ̀ka máa bára. Make a way of glory. Óyá Elédùmarè ìṣẹ́ ẹ̀rùmọ́ o. Elédùmarè èmi ò ṣẹ́ ẹ̀rùmọ́ o. Elédùmarè èmi ò ṣẹ́ ẹ̀rùmọ́ o. Elédùmarè èmi ò ṣẹ́ ẹ̀rùmọ́ o. Ìràwọ̀ mi kò máa dára fún mi lómìíràn. Èmi ò ṣẹ́ ẹ̀rùmọ́ o. Óyá Elédùmarè èmi ò ṣẹ́ ẹ̀rùmọ́ o. Bàbá Elédùmarè èmi ò ṣẹ́ ẹ̀rùmọ́ o. Elédùmarè èmi ò ṣẹ́ ẹ̀rùmọ́ o. Ìràwọ̀ mi kò bá dára fún mi lómìíràn. Èmi ò ṣẹ́ ẹ̀rùmọ́ o. Olùkọ́ lọ́rùn pé Olúwa ò dá mi mọ́ta ló jẹ́ o. Ìṣúná ló ṣe kà. Èmi ò ṣẹ́ ìyàwó mi kò bá dára fún mi lómìíràn. Tàbí ṣé o fún mi lómìíràn. Èmi ò ṣẹ́ ẹ̀rùmọ́ o. Ó yẹ sọ fún Ádámù alàyè ṣẹ́ o. Ayé rẹ̀ ò ṣe ẹ̀rùmọ́ láyé rẹ̀ o. Now you are not going to be a slave again. Òkúta fún ìkó ẹ̀yìn láyé máa. You must not take the last position in life again. Ojú òkúta tí ẹ lórí ọmọ o. You must not be true to share over your children. Mo fẹ́ kó kígbe Elédùmarè èmi ò ṣẹ́ ẹ̀rùmọ́ láyé mi. Ìràwọ̀ mi kò bá dára fún mi lómìíràn. Èmi ò ṣẹ́ ẹ̀rùmọ́ o. Ó yá Elédùmarè èmi ò ṣẹ́ ẹ̀rùmọ́ o. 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 Ìyàwó mi kò bá dára fún